ìròyìn yàjóyàjó láti iléeṣẹ́ Jígí Alára kẹrìnlélógún Abímbọ́lá Olúwatósìn Ọ̀dẹ́mọ̀ lóníròyìn. Ọlọ́pàá obìnrin tó ṣe fídíò akẹgbẹ́ rẹ̀ tí wọ́n fẹ̀sùn kàn pé ó fipá bá ọmọ ọdún 17 lò pọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ti sọ̀rọ̀ lórí fọ́nrán ọmọ ọdún 17 tí wọ́n fẹ̀sùn kan ọlọ́pàá kan nípínlẹ̀ Ẹdó pé ó fipá bá a lò pọ̀. Nínú àtẹ̀jáde kan tí wọ́n fi léde, iléeṣẹ́ ọlọ́pàá ní òun ti dá ọlọ́pàá tó ṣe fọ́nrán náà, ìyẹn Edith Uduma, dúró lẹ́nu iṣẹ́ o. Bákan náà ni iléeṣẹ́ ọlọ́pàá tún fìdí rẹ̀ múlẹ̀ pé ọlọ́pàá tí wọ́n fẹ̀sùn ìfipábánilòpọ̀ kan, Abraham Uzobo. Bákan náà ni iléeṣẹ́ ọlọ́pàá tún fìdí rẹ̀ múlẹ̀ pé ọlọ́pàá tí wọ́n fẹ̀sùn ìfipábánilòpọ̀ ìyẹn Abraham Uzobo kan náà ti wà ní àhámọ́ báyìí o. Fọ́nrán náà tó ti wà lórí ayélujára ṣàfihàn bí Abraham ṣe ń tiraka láti wọ ṣòkòtò láti bo abẹ́ rẹ̀. Fọ́nrán náà tún ṣàfihàn ọmọbìnrin náà tó jókòó sórí àga tí kò sì dàbí ẹni tí ó lajú o. Àwọn akọ̀ròyìn fìdí fọ́nrán náà múlẹ̀ o. Gẹ́gẹ́ bí ó ṣe wà nínú àtẹ̀jáde náà, ohun tó ṣẹlẹ̀ ni pé wọ́n yọ fọ́nrán náà kúrò lórí ayélujára lẹ́yìn ọ̀sẹ̀ kan tí ìṣẹ̀lẹ̀ náà wáyé o. Ìwádìí fi hàn pé Abraham mú ọmọbìnrin náà kúrò ní àhámọ́ láti lọ bá lò pọ̀ ní ọ́fíìsì kan tí kò sí èèyàn níbẹ̀. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Olúmúyìwá Adéjọbí ṣàlàyé o. Lásìkò tí ìfipábánilòpọ̀ ọ̀hún lọ lọ́wọ́ ni Uduma wọlé láti wá ká nǹkan tó ń ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n ó kọ̀ láti fi ọ̀rọ̀ tó ẹ̀ka tó kàn létí. Ó wá pinnu láti pe ọkọ rẹ̀ Ibrahim Muhammed pé kó fi gba owó lọ́wọ́ ọlọ́pàá akẹgbẹ́ rẹ̀ tó fipá bá ọmọ náà lò pọ̀ kó sì bo ọ̀rọ̀ náà o. Ìwádìí fi hàn síwájú pé Abraham san ẹgbẹ̀rún 550 náírà lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ náà wáyé, ṣùgbọ́n wọ́n tún pinnu láti gbowó lọ́wọ́ rẹ̀ lẹ́ẹ̀kan sí tó sì kọ̀ láti san owó, èyí tó fà á tí wọ́n fi sọ fún DPO tí wọ́n sì gbé fọ́nrán náà síta. Ẹ̀wẹ̀, Edith Uduma tó pàdánù iṣẹ́ lórí ìṣẹ̀lẹ̀ náà ti ń pariwo síta pé nǹkan tí iléeṣẹ́ ọlọ́pàá ń sọ kọ́ ló ṣẹlẹ̀ o, àti pé òun fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tú ẹ̀ka tí ọ̀rọ̀ kàn létí o ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ náà wáyé. Bákan náà ló ní òun kò gbowó lọ́wọ́ afurasí o. Nínú fọ́nrán tó jáde lọ́jọ́ 24 oṣù kọkànlá, Uduma ní òun kò ṣe ohunkóhun tó sì jẹ́ pé òun fi tó àwọn ọ̀gá létí ní kíákíá tí ọ̀rọ̀ náà wáyé. Abraham wá sí ọ̀dọ̀ mi láti wá gba kọ́kọ́rọ́ lọ́wọ́ mi. Ó lóun fẹ́ tú àfúrásì sílẹ̀. Mo fún olùṣọ́ àhámọ́ ní kọ́kọ́rọ́ pé kó tẹ̀lé Abraham lọ síbẹ̀. N kò rí Abraham àti kọ́kọ́rọ́ títí àwọn èèyàn míì fi wá láti wá béèrè kọ́kọ́rọ́. Nígbà tí n kò rí, tí mo sì wá lọ, tí mo sì ka níbi tó ti ń ṣe iṣẹ́ láabi ọ̀hún, tí mo sì ka fọ́nrán náà sílẹ̀. Ó fi ẹ̀rí síta pé òun fi fọ́nrán náà ránṣẹ́ sí ẹ̀ka tí ọ̀rọ̀ kàn. Ó lóun kò béèrè owó lọ́wọ́ Abraham, ṣùgbọ́n òun fi fọ́nrán náà ránṣẹ́ sí àwọn akẹgbẹ́ rẹ̀ kí wọ́n tó jí fóònù òun lọ. So kí ń dùn kó pọ̀. Àníri jù báyìí lọ ní abala ìròyìn yàjóyàjó láti ìkànnì Jígí Alára kẹrìnlélógún Abímbọ́lá Olúwatósìn Ọ̀dẹ́mọ̀ lóníròyìn. Ẹ má gbàgbé láti bá wa subscribe sí ìkànnì Jígí Alára fún àwọn ìròyìn àjá àbalẹ̀ títí di ìgbà mìíràn tá ó fi àtayọ̀ pàdé. Ire o. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára kẹrìnlélógún bàbá gbogbo.